How hallelujah méje sí Ọlọ́run wa. We're going to shout 7 hallelujah to our God. Ọba àwọn ọba olúwa àwọn olúwa wa. The King of Kings and Lord of Lords. Láti fi gbogbo ògo fún, láti fi gbogbo ìyìn fún. To give him all glory and honor. Torí Ọlọ́run ni. Because our God. 1 to go. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run yẹ ká wà nínú ẹ̀mí báyìí. Children of God, let us be in the Spirit. You are God from beginning to the end. Oh, yes. There's no place for argument. Father. You are God all by yourself. You are God. You are God From beginning to the end, there's no place for argument. Oh, yeah. You are God all by yourself. You are God. You are God from beginning to the end. There's no place for argument. Oh, yeah. You are God all by yourself. You are great. Yes, you are. Mighty God. Oh, yes. You walk upon the sea. You raised the dead. Hallelujah. You reign in majesty. Mighty God. Father. Everything written about you is great. You are great. You are great. Father, you are great. You are great. Jesus, you are great. You are great. Jesus, You are great. you are great. You are great. Father, you are great. You are great. Everything Written about you is great. Lord, you are Oh, yes. more precious than silver. Silver. Lord, you are You are more precious than gold. than gold. Lord, you are more beautiful than diamond. There's nothing I desire compare with you. Bàbá mi, Ọlọ́run mi o. Lord, you are Lord, you are. more precious than silver. Lord, you are. Lord, you are Lord, you are. more costly than gold. You are. Lord, you are more beautiful than diamond. There's nothing I desire compare with you. Thank you, Father. Ṣeun Baba. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní àṣálẹ́ yìí, Children of God tonight, a fi ògo fún Ọlọ́run nítorí pé àṣálẹ́ agbára náà la wà yìí. we give glory to God because we're in the night of fire. Jọ̀wọ́ ẹ má gbàgbé àṣálẹ́ náà la wà yìí o. Please don't forget we're in night of fire. A fún Ọlọ́run ní gbogbo ògo fún iṣẹ́ ìyanu tó ń ṣe nínú ayé wa. We give God all glory for his wonders in our lives. Pàápàá jùlọ lórí àwọn prógrámù tí a ṣe ń bá lọ láti ọ̀sẹ̀ kan sìn. Especially concerning the program we started since last A week. dúpẹ́ fún àwọn ẹ̀rí tá à ń gbọ́ káàkiri lọ́tún lósì. We thank God for the testimony we are listening to Lónìí, today. nípa orí ọ̀fọ̀ Ọlọ́run, By special grace of a God, fẹ́ tẹ̀síwájú ní apá kìíní tí a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. that I want to start from the part 1 we start last week. Part 2 la wà yìí lónìí We're in part 2 today. lórí àkòrí tí a ṣe ń bá lọ. Title, Agbára ọkọ ọ̀run The Power of Spirit Husband àti aya ọ̀run. and Spirit Wife. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, bí a ṣe lè dojú kọ agbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run, how we can attack though the Spirit Husband and ó Wife. la ti ń bá bọ̀ látọ̀sẹ̀ tó kọjá. That's what we've been treating since last week. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, Last week, a sọ̀rọ̀ lórí bí a ṣe lé Sátánì wá láti ọ̀run wá sílé ayé we talk about how Satan was being descend down to the earth àti àwọn áńgẹ́lì ẹ̀. with his angel. A tún ṣiṣẹ́ lórí báwo ni Sátánì àti ọmọ ogun rẹ̀
ṣe fẹ́ gbàjọba lọ́wọ́ ọlọ́run ní ọ̀run. Also, we talk about how Satan and his angel want to overthrow in heaven. ẹlẹ́kẹta Thirdly, a tún sọ̀rọ̀ lórí àwọn áńgẹ́lì sátánì kí lorúkọ wọn. and we talk about the angel of Satan and what ọ̀kan is tí their mò ń sọ name. ni wípé àwọn áńgẹ́lì ẹ̀ tí ó bá èṣù ṣubú tí ọlọ́run lé wá sílé ayé. What I'm saying is that the angel that descend with devil down to the earth, àwọn iṣẹ́ wọn àti iṣẹ́ ibi wọn. their work and evil acts àwọn ni a máa ń pè ní agbára omi, that we call the power of water, emèrè, familiar spirits, àwọn ẹbọra nínú igbó, demons in the bush, àwọn agbára mùjẹ̀mùjẹ̀ àti jẹranjẹran, the power of drinker of blood and eater of flesh, àwọn agbára àjẹ́ ìdílé, the power of household witchcraft, àwọn ayídáyidà àlá, the manipulator of dreams, àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run, the wicked spirit in high places, àwọn ẹbọra nílé òrìṣà, the demon in idol house, àwọn aláṣẹ òru, the midnight caterers, àwọn ẹ̀mí àìsàn àti àjàkálẹ̀ àrùn, the spirit of sickness and pestilence, ẹ̀mí ikú àti ẹ̀mí ibojì the spirit of death and grave, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on and so forth. a tún ṣiṣẹ́ lórí ọkọ ọ̀run, báwo ìtumọ̀ wọn gangan ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Then we work on how and who is spirit husband and spirit wife. àwa tún ṣiṣẹ́ lórí pé báwo la ṣe lè mọ̀ wọ́n gangan àti báwo ni àwọn iṣẹ́ wọn ṣe máa ń rí. And also we work on how did they work and how that their works look like. ẹ̀yin ọmọ ọlọ́run Children ẹ of jẹ́ ká God, ṣí ọ̀rọ̀ ọlọ́run báyìí let us open to ká the wo word tọ́lọ̀ of tó ní God. fún wa ní See àṣálẹ́. what God has for us. Revelation 12 Ìfihàn orí kejìlá verses 7 to 9 láti ẹsẹ̀ keje títí dé ká kẹsàn-án. wo ohun tí olúwa tó ní fún wa ní And let us àṣálẹ́. see what God has for us. Àhá. ogun sì ń bẹ ní ọ̀run. ogun sì ń bẹ ní ọ̀run. And there is a war in heaven. Michael àti àwọn áńgẹ́lì rẹ̀ bá dragoni náà jagun. Máíkẹ́lì àti àwọn áńgẹ́lì rẹ̀ wọ́n bá dragoni náà jagun. And Michael and his angel fought against the dragon. Dragoni sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀. dragoni sì jagun pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀. And the dragon fought and his angels, Wọn kò sì lè ṣẹ́gun. wọn kò sì lè ṣẹ́gun. and prevailed not, Bẹ́ẹ̀ ni a kò sì rí ipò wọn mọ́ ní ọ̀run. a kò sì rí ipò wọn mọ́ ní ọ̀run. neither was their place found any more in heaven. A sì lé dragoni ńlá náà jáde. a sì lé dragoni ńlá náà jáde. And the great dragon was cast out, Ejò láéláé nì. ejò láéláé nì that old serpent, Tí à ń pè ní Èṣù tí a ń pè ní èṣù called the devil àti Sátánì. àti sátánì and Satan, Tí ń tan gbogbo ayé jẹ. tí ń tan gbogbo ayé jẹ. who deceived the whole world. A sì lé jù sí ilẹ̀ ayé. a sì lé jù sí And ilé he was ayé. cast out into the earth. A sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú a rẹ̀. sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú. And his angels were cast out with him. ọmọlọ́run fẹ́ kẹtẹ́ ọtí sílẹ̀ kẹgbọ́n mi báyìí. Children of God, I want you to pay attention and listen to me. níbi tí a kà yẹn Where we read, bíbélì sọ fún wa wípé the Bible told us that, ogun ó sì ń bẹ ní ọ̀run and there is war in heaven láàrin máíkẹ́lì àti áńgẹ́lì rẹ̀ between Michael and the angel, pẹ̀lú èṣù àti áńgẹ́lì rẹ̀. and devil and his ìyẹn angel. tó wà pé èèyàn méjì ló ń jàjàkadì ní ọ̀run. Meaning that two people are fighting ẹ in má ṣe heaven. gbàgbé Don't forget, bíbélì ibi tí a kà yìí the Bible that we read, ó sọ fún wa wípé máíkẹ́lì ó jẹ́ olórí ogun that tell you that Michael is the mighty one of war. torí ẹ̀ lọ́nà ṣe gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. That's why God hand over the work in his hand. ọlọ́run wá sọ fún máíkẹ́lì pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀ wípé ẹ lé èṣù yìí wá sílé ayé pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀. And God told Michael and his angel that pursue the devil down to the earth and with his torí pé angel. pẹ̀lú àwọn ìwà ẹ̀ àti àwọn ìṣe rẹ̀ mi ò fẹ́ rí lọ́run rárá. Because of his attitude and act, I don't want to see it ó ti anymore in pọ̀jù heaven. fún ọlọ́run láti bá èṣù jà. God is too much for him to fight with devil. ó rí i pé ránkì michael ó lò séṣù That the rank of Michael is low to devil nígbà tí èṣù sì wà lọ́run. when devil was still in heaven. ṣùgbọ́n ẹni kékeré ẹ̀ ní ọlọ́run gan wọn wá lò fún. So God now used the little one pé in mo heaven pọ̀jù fún ẹ that have much láti have lé too ẹ wá much for sílé ayé. you to set it out to junior ẹ̀ the gangan earth. ni wọ́n á pè fún ẹ. I will call your junior for you. michael
àti àwọn Michael áńgẹ́lì rẹ̀ and his ó angel. ṣe bẹ̀rẹ̀ sí ń bá èṣù jà nìyẹn. He started fighting the devil. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Glory to God in highest. mo ní ògo ni fún ọlọ́run lókè Say ọ̀run. glory to God in highest. mo ní ògo ni fún ọlọ́run lókè ọ̀run. I say glory to God in highest. Hallelujah. bí mákẹ́lì ṣe bàjá ó dẹ̀ kọjú ìjà sí ni ó ṣe lè wá sílé ayé. That's why Michael confront him, fight him, send him down to the head. láti ìgbà náà Since then, ni ọ̀run ti ń yọ̀ ìṣẹ́gun wà lọ́run. that heaven were rejoicing, there is victory in heaven. nítorí pé a ti lé olùfisùn wá sílé ayé. Because the accuser has been sent down to the head. torí a ti lé sátánì wá sílé ayé. We are sent Satan down to the earth. ọlọ́run God ó wá gégùn fún ilé ayé. and now place curse on earth. pé ègbé ni fún ayé. That woe unto the earth. nítorí díẹ̀ Because of this, ni a ṣe wà lẹ́nu ẹ̀ láti ìgbà yẹn. that you and I were inside this. nígbà tí Trouble. sátánì àtàwọn áńgẹ́lì tiẹ̀ náà wá sílé ayé. When Satan and angel now come down to the earth, láti gbà yẹn láti ní ọmọ ènìyàn ti wà nínú ìyọnu àti wàhálà àti ìdààmú. this is then that men were inside trouble and trial. àwọn agbára yìí kákàkiri This power around tó ń bọ́ ìṣùṣubú yìí that they fall with devil. ó ní mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan yẹn. They were the one that we explained àwọn ni earlier. àwọn lè mèrè. They are the familiar Àwọn spirits làjẹ́. which àwọn ní onírúurú àwọn agbára omi agbára inú igi different agbára kind of ikú power, spirit of ẹ̀mí water, ibojì. spirit of grave bóyá ibẹ̀ sí ń yọ ilé ayé ènìyàn lẹ́nu nìyẹn. that disturbing man's lives. láti gba iná ọmọ ènìyàn ti gbádùn ilé ayé wọn Since mọ́. then, that man never enjoys láti gba iná life. ti ń bá àyàn mọ́ wọ́n ti ń fọ́ ìgbéyàwó. Since then, that they destroy destiny and marriage. láti gba ẹni gbogbo ẹ̀ ó ti dojú fọ́mọ ènìyàn. Since then, everything was upside down for man. jẹ́ ká wá bọ́ sí ibi tí a ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Now, let us start from where we stopped since last week. lórí ọkọ ọ̀run àti aya ọ̀run. Concerning spirits, husband and wives. ìṣesí wọn àti bó ṣe máa ń bí operation wọn ṣe máa ń lọ Their, nínú ayé ọmọ ènìyàn. their behavior and their operation in man's life. mo gbàdúrà fún ẹ̀yin kan tó ń gbọ́ mi ní àṣálẹ́. I pray for someone listening to me tonight. gbogbo agbára àti ẹ̀mí ọkọ ọ̀run nínú ayé àtayà nínú ayé. Every spirit and power, spirit, husband and wife. olúwa kó dáná sun wọn olúwa kó God dáná should sun burn it to wọn. ashes. kó dáná sun wọn God lórúkọ should burn jésù. to them to ashes in the name of Jesus. mo gbàdúrà fún ẹ̀yin kan ní I àṣálẹ́ pray yìí. for someone here tonight. wàá gbà ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára ọkọ ọ̀run àtayà ọ̀run lórúkọ You jésù. shall receive total deliverance from the hand of spirit, husband and wife in the name of Jesus. Amen. number 16. Number 16. tó bá jẹ́ èèyàn kan tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Or if you are here, you listening to me tonight, ìwọ ìyàwó ilé housewife, ọkọ ẹ máa ń nà ẹ́ ní gbogbo ìgbà. your husband always beat you all the time. jẹ́ kí n sòtọ̀rọ̀ kan fún ẹ ní àṣálẹ́ yìí. Let me tell you the truth tonight. kò ń ṣe ọkọ ẹ ló nà ẹ́ o. It is not your husband that is beating you. ọkọ ọ̀run ló ń yalò láti nà ẹ́. It is the spirit husband that borrow his flesh wàá rí to pé beat nígbà tó you. bá nà ẹ́ tán wàá rí pé òye ẹsẹ̀ máa ṣá á máa ní kó má bínú. That you notice after you've been beaten, he will come back to his senses and beg you. kó tó pa ẹ́ kó tó lù ẹ́ pa sínú ilé Before he kill you and beat you to death, tètè lọ fún deliverance ní kíákíá. go on time for deliverance. number 17. 17. tó bá jẹ́ sista àbí broda But you're a sister, a brother, tó ń gbọ́hùn mi ní àṣálẹ́ yìí, you listening to me tonight. kí o tó marry Before you married, o ti ń ṣe dáadáa they're doing well. ọ̀nà ńlá fún ẹ lọ́tún ló sì business ẹ̀ ń go on fine. Your business was going on smoothly. ní kété tó ṣègbéyàwó tán Immediately you got married, gbogbo kan bẹ̀ sí ń dojúrú fún ẹ. then everything scattered. jẹ́ ń sọ ọ̀rọ̀ èèyàn kan fún ẹ. Let me tell you let me tell you a story. broda tí Of, mò ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ this brother I want to talk about, nígbà tó wà lọ́dọ̀ when he was still young, gbogbo nǹkan ẹni tí mo mọ̀ dáadáa ni someone I know very well. gbogbo nǹkan ń lọ dáadáa fún. Things were going bó ṣe tán smoothly ní for him. yunifásitì bá After he finished university, lórí iṣẹ́ got a job, oríṣẹ́ sí bank got a job to the bank. láàrin bí ọdún mẹ́ta bọ́dún mẹ́rin Within period of 3 to 4 wọ́n ti years, promote ẹ̀ wọ́n ti fún ní mọ́tò they promoted him and gave him a car. gbogbo kan ń dán fún ó ń ran iye bàbá lọ́wọ́ ń ràn yà lọ́wọ́ ń Things ràn were ẹ̀gbọ́n so ẹ̀ lọ́wọ́ smoothly that he take care of his family members. ó ní breadwinner ní ọdún náà lọ And he is the breadwinner of the ó fún family. bàbá ó kọ́lé fún àwọn bàbá àtìyá ẹ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń wà òkè òun làbí gbẹ̀yìn He is the last born, build house for the parents, take care of his gbogbo siblings. nǹkan ń lọ déédéé fún Things were going smoothly. ṣùgbọ́n But lójú ẹsẹ̀ suddenly, ìgbà tó marry báyìí he got married. gbogbo nǹkan bẹ̀ sí ń burú fún Things turned upside down ó for lọ him. fẹ́ obìnrin tó lọ́kọ ọ̀run
and he married a lady that has spirit husband. wọ́n ti gba gbogbo nǹkan ti dojúrú. So since then things scattered. bí mo yẹn ń bá ẹ sọ̀rọ̀ yìí. As I'm talking to you right now, ti sáàkẹ́ níbi iṣẹ́. he is being sacked. mo rí lọ́jọ́ kan ẹ̀rù ọlọ́run bá mi. I saw him one day, but I was so afraid. mo rí ní sàn wọn olóògbògbòrò bí wọ́n ti mú ògógóró. So I saw him in the congregation of alcohol ìrònú yìí drinkers. ni bàbá àtìyẹ́ ẹ̀ kúlé lórí. It is because of this worry that the parents died. tó bá yẹ pé wọ́n lọ̀rọ̀ yìí kan tó ń gbọ́ mi. I mean, this thing concern you tonight. You listening to me? tètè lọ fún tùsílẹ̀ ní You kíákíá. better go to deliverance sometime right now. 18. 18. gbogbo àwọn ikú àìtọ́jọ́ tó máa ń rí láàrin àwọn tọkọ-tìyàwó The untimely death you see within the couples, husband and wives. kò ń ṣojú lásán. It is not ordinary. nígbà mìíràn ẹ̀wẹ̀ Sometimes wàá gbọ́ pé ìyàwó gún ọkọ pa àbí ọkọ gún ìyàwó pa. you hear the story like the wife stabbed the husband to death or a husband máa ń stabbed the gbọ́ wife nínú to news dáadáa a Then máa ń we- kà nínú We newspaper read it in newspaper and even watching news. pé ó gún ìyàwó pa ìkan tẹ̀ ṣẹlẹ̀ ní ìgbà kan. Some bóyá what last 3 happened? months Maybe last 3 months. a gbọ́ pé bọ̀bọ́ yẹn ọkọ ó gún ìyàwó ẹ̀ pa. That the husband stabbed the wife to death. nígbà tó gún pa tán. After stabbing her to ìgbà death, tí wọ́n bí léèrè they kí now ló ti ask ṣe báyìí. him, how do you do that? ó ní èṣù ni. Says the work of the devil. ẹ̀yin ọmọ ọlọ́run kò ń ṣe èṣù Children, no, it's not the devil. iṣẹ́ ọkọ ọ̀run ni. It is the work of spirit husband. àwọn mìíràn ẹ̀wẹ̀ á tún wà Even there are some, wọ́n á poison ọkọ wọn they will poison their husband. àbí á poison ìyàwó ẹ̀ Maybe poison the wife. kò ń ṣojú lásán. It is not ordinary. ní ọ̀sẹ̀ tó kọjá Last week, a gbọ́ nípa arábìnrin kan tó ní ìbejì ọkùnrin méjì we heard the story of a woman that have two twins, a boy, ó dẹ̀ poison ọmọ méjì and he poisoned the twins, bó ṣe kú nìyẹn. and they died. wọ́n gbà tán bí léèrè After they asked gbà táwọn her, ìbejì yẹn kú tán after the twins died, tó wọ́n bí arábìnrin yẹn léèrè they now asked this woman, kí ló dé tó ṣe poison àwọn ìbejì ẹ̀. how do you poison your twins, your own child? ọkọ mi bá mi jà My husband fought me. nítorí ẹ ló yẹ poison àwọn méjì. Is that the reason that you poisoned the two children? ẹ̀yin ọmọ ọlọ́run láàrin èmi àti ẹ Children of between you and I, tó ń gbọ́hùn mi ní you listen àṣẹlẹ̀ to me tonight. wàá mọ̀ pé kò ṣe ordinary You will know that it's not lasan. wàá mọ̀ pé eléyìí kò ṣojú lásán You know that this one is not ordinary. iṣẹ́ ọkọ ọ̀run ni. It is the work of spirit husband. nítorí dé Because of this reason, tó bá wà nínú ipò yìí and you are inside this position, jọ̀wọ́ please tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. go for deliverance on time. mo gbàdúrà fún èèyàn kan I pray for someone. tó ń lára àwọn ìṣòro They ìkọjá. are passing through this Gba kind of trouble. ìtúsílẹ̀. Receive Gba deliverance. ìtúsílẹ̀. Receive Gba deliverance. ìtúsílẹ̀. Receive deliverance. gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Receive deliverance in the name of Jesus. 19. 19. ọkùnrin kan tó ń gbọ́ mi. Maybe you are a young man listening. àwọn aṣẹ́wó tó máa ń rí káàkiri àbí lẹ́gbẹ̀ẹ́ títì All those harlots you see up and down or beside the road, èèyàn kan ló bí wọn. it is someone that gave back to them. lọ́jọ́ tí a bí wọn a kí ìyá àti bàbá pé ẹ kú oríire ní o. The day they give back to them, we congratulate the parents. gbogbo ọmọ tó máa ń rí lẹ́gbẹ̀ẹ́ títì àbí kíní ìsàlẹ̀ omi náà ti máa ń jáde o. All these ladies you see beside the main road or hotel, they come from the waters. pàápàá jùlọ òru la ti máa ń bá pàdé wọ́n máa ń wà láàárọ̀ ṣùgbọ́n wọn kì í wọ́pọ̀ but òru ló ti máa ń rí wọn níbo náà ti máa ń wà. Especially they are very scarce in the daylight, but in the night they are many. But where did they come from? màmá tó bí wọn The mother that gave back to them, àwọn ọmọ tó máa ń rí màmá tó bí wọn sáyé all these children you see there, but the mother that gave back to them, wọ́n lọ tọrọ wọn lọ́dọ̀ olúwẹ̀rí ni. they plead for child from spirit water. tí ọkùnrin bá dẹ̀ ń bá ràn àwọn obìnrin báyìí tó bá ń bá sùn And if men are sleeping with such lady like this, wọ́n máa ní aya ọ̀run. they will eventually have spirit wives. tó bá jẹ́ ọkùnrin tó ń gbọ́ mi ní àṣálẹ̀ yìí Maybe you are a young man, a man listening to me tonight, tó dẹ̀ wà nírú ipò tó máa ń gbé àwọn ọmọ báyìí tó máa ń bá wọn sùn. and you are in such situation like this, you just pick lady anywhere and sleep with them. o mọ ibi tó ti ṣàn wá o kọ̀ déédéé ń gbé ọ̀dẹ̀ ń bá wọn lò pọ̀. You don't know them, you don't know their source, where they come from, you're just sleeping with them. díẹ̀ sọ́tọ̀ ọkọ̀ fún ẹ. Let me tell you the truth. kó tó kú Before you die, o jẹ́ lọ fún ìtúsílẹ̀ báyìí. you better go for irú deliverance, àwọn ẹ̀wọ̀n iṣan wọn lásán. because all those ladies are not ordinary. àṣírí ló ń gbọ́ tí mo sọ fún ẹ ní You are listening to secret in my mouth. number 20. 20.
tí ó bá jẹ́ obìnrin àbí ìyàwó ilé tó ń gbọ́ mi ní àṣálẹ̀. If you're a young lady or a housewife listening to me tonight, tí ọkọ rẹ̀ dẹ̀ máa ń travel lọ fún business àbí kò kí sábà ń wá sílé. your husband normally travel out for business or he doesn't come home all the kò time. ní time pẹ̀lú ẹ nípa ìbálòpọ̀. But he doesn't have time for you in time of sex. obìnrin kan wà tó wá bá mi fún counseling lọ́jọ́ kan. There is a lady that came for counseling. ó lọ́kàn òun ò ráyè òun pé ó máa ń travel ṣe business lọ́tún lọ́sìn. That my husband doesn't have time for me. He travel from one business ní to pásítọ̀ another. mo máa jẹ́wọ́ fún ilé ni. Pastor will confess to you today ó lóun máa ń gbé pílò. that she carry pillow, òun á máa lọ́mọ pílò òun á bọ́ra òun sí ihò. that she'll be naked and be, romancing pillow. òun á máa kíìsì pílò ẹ̀ òun á máa dì í mọ́ gẹ́gẹ́ bí ọkọ òun. By kissing the pillow as if that the pillow is the husband. kò ní pẹ́ kò ní jìnnà. After a period of òun á time, máa dami ara. that she released. á máa dami ara. She released. kàkà pé kí ọkọ ẹ̀ kó bá lò pọ̀ ẹ wo pílò ló ń bá lò pọ̀. Instead of the husband sleeping with her, it is pillow that is sleeping with her. sọ fún mi Tell me, ṣé ọkọ ẹ̀ ló ń bá lò pọ̀ ni. is that the husband that she's sleeping with? irú obìnrin bẹ́ẹ̀ tó bá bírú ọmọ tó bá bírú ìbálòpọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá bírú ọmọ sáyé. Such lady, if we give back to a child with all these acts that irú she's ọmọ doing, bẹ́ẹ̀ ló máa ń jẹ́ àwọn ọmọ burúkú àwọn ọmọ aṣẹ́wó àbá àwọn ọmọ aráàsà àbá àwọn ọmọ tó mú gbókè tó jẹ́ ọmọ obìnrin. so that's why you see all those ladies that you see smoking, Indians drinking, they are so child. jẹ́ má tàn ẹ́. Let me not tó deceive bá wà you. nínú obìnrin nínú ipò tí mò ń sọ yìí ní àṣálẹ̀. Maybe you are a lady woman listening to me in this kind of ó ṣe pílò ló situation. ń bá lò pọ̀ ọkọ ọ̀run ló ń bá ẹ lò pọ̀. It is not pillow you are sleeping, it is spirit husband sleeping with you. dúró o wo dáadáa ní pé kò kí ń ṣe ọkọ ẹ̀. Now, why can't you think deeply that this is not my husband? nítorí dé Because of this reason, débi tí arábìnrin ẹ̀ sọ dé fún mi. to the extent that she told me, ó ní kí n jọ pé òun jọ kankan òun mọ̀. say, please, my husband does not even know anything about this. mo ní ọlọ́run á ṣàtúnṣe nínú ayé ọmọ tó ń bẹ nínú ikùn ẹ̀ torí ọmọbìnrin kan ń bẹ nínú ikùn ẹ̀ ní ọjọ́ anákòókò tí mò ń sọ yìí. By that time, she's pregnant and is a girl. ó wá ń lọ́mọ but mo dúpẹ́ fún ọlọ́run fún àdúrà tá ìjọba. I thank God for the prayer that we both pray ọkọ ẹ̀ together. ọmọdọ̀ lábí mo ń bá ẹ sọ̀rọ̀. The husband does not know till tomorrow. ọmọọba tí oyún yẹn kọ́ lọ lára ẹ̀ That Ọkọ bàjẹ́ lára ẹ̀. like she has miscarriage. mo wá ṣe deliverance fún. She now conducted a dúpẹ́ deliverance. lọ́wọ́ for- ọlọ́run lónìí. We thank God for today. arábìnrin yẹn ti lóyún ó ti bímọ. Now she got ẹ̀mí pregnant. ẹ̀dẹ́jà ẹ̀mí ọkọ ọ̀run jáde kúrò náà The yẹ. spirit of husband come out of her mo life. gbàdúrà fún obìnrin kan tó ń larú àwọn ìṣòro. I pray for one woman listening to me Gbà tonight. ìtúsílẹ̀, gbà ìtúsílẹ̀, Receive gbà deliverance. ìtúsílẹ̀. gbà ìtúsílẹ̀ lórúkọ Jésù. Receive deliverance in the name of Jesus. ilé tí a wà yìí In this section that we are, ẹ̀yin ọmọ ọlọ́run children of God, tẹ bá fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ agbára yìí if you want total freedom from this, tó fẹ́ gba ìtúsílẹ̀ pápá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí burúkú yìí and you want to receive total deliverance from this path, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún Jésù. you must give your life to Christ. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. It is only Jesus that can set you free. Jésù nìkan ló lè gbọ́ ọkàn ẹ là. It is only Jesus that can even save your soul. Bíbélì wípé The Bible says, nínú ìwé Matthew the book of Matthew 28 verse 30 28 verse 30, ó ní ẹ wá sọ́dọ̀ mi that come unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ all you that are laden and tí a heavenly dé laden, ẹrù wo lé lórí and heavenly laden, ó lè mi ó fi ìsinmi fún he said, ọkàn I rẹ. shall give you rest. Jésù nìkan ló lè fún ẹ ní ìsinmi. It's only Jesus that can give you rest. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. He's the only one that can set you Mo free. fẹ́ kó gbà sínú ayé ẹ lónìí. I want you to accept into your tó o bá life. ti gba Jésù If you don't accept kò Christ, sí o ò lè gbàtú sílẹ̀ kó o lọ́wọ́ agbára bí you ẹ̀mí. cannot receive deliverance from such power. tó bá fàyè fún Jésù ní àṣálẹ́ If you want to give your life to Christ tonight, sọ̀rọ̀ yìí pẹ̀lú mi. say this word after me. gbogbo Jésù sí Olúwa wa Say, Jesus, my Lord, mo ti wá sọ́dọ̀ ẹ ní àṣálẹ́ yìí. I come before you tonight, mo ti wóra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mi. and I see myself as a sinner. mo mọ̀ pé mo ti ń dẹ́ṣẹ̀ tipẹ́tipẹ́. I know that I've been committing this for a long time ago. nígbà mo ti wá sọ́dọ̀ ẹ lónìí. Now I've come before you. dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me all my sin. wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn rẹ. Wash me in your pool of your blood. sọ mí dọmọ rẹ. Turn me to your son. Thank you, Father. O ṣeun baba. jẹ́ wá gbàdúrà fún ẹ sí. Now let me pray for you. ọlọ́run àgbáláyé a dúpẹ́ lọ́wọ́ yín. Our heavenly Father, we thank you fún àwọn ọmọ yín tán wá síwájú yín lónìí. for your children that come before you ẹ today. gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus.
gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus. Amen. ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè lónìí o. Write their name in the book of life. Amen. ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in highest. Hallelujah. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. ẹ̀yin ọmọ Ọlọ́run ní àṣálẹ̀ Children of God, tonight, kẹ̀kẹ́ gbáradì láti ja ogun I onísìn. want you to prepare and fight war. Bíbélì wípé The Bible says nínú ìwé Jòhánù 10 verse 10 in the book of John 10, verse 10, olè kì í wá láti jí láti That- pani that the àti thief- láti bà ayé ẹni jẹ́. that the thief come to steal, to kill, and to destroy. Jésù sì wá But Jesus come kó lè fún wa ní ìyè to give us life àní ní ọ̀pọ̀lọpọ̀. and give us abundantly. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó yọ lẹ́nu ní àṣálẹ̀ Please don't allow anyone to disturb you tonight, nítorí àṣálẹ̀ iná la wà yìí. because we're a night of fire. ó tó gẹ́ o ó tó gọ ẹ̀yin ọmọ Ọlọ́run. Enough, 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 children of God. mo gbàdúrà fún ẹ̀kan tó ń gbọ́ mi. I pray for someone listening to me. wàá gbàtúsílẹ̀ lónìí lórúkọ Jésù. You wàá shall receive your gbàtúsílẹ̀ deliverance. You shall receive your deliverance. gbàtúsílẹ̀ lórúkọ Jésù. Receive your deliverance in the name of Jesus. Amen. o gbọ́dọ̀ rọ́ọ̀ṣì nínú àdúrà yìí. You must not rush into this prayer. gbàdúrà yìí ní ìṣiṣẹ́ ń tẹ̀lé. Pray one after the other. ẹ ká wọnú ẹ̀mí lọ báyìí. Let us go to the spirit. ẹ ká wọnú ìsọjí lọ báyìí. Let us enter revival kí song. gbogbo èèyàn gbáradì. Let everybody prepare. Hallelujah, Jesus conquered the war. Hallelujah, Satan, you are in trouble. The Lord reigned in my life today. Hallelujah. Hallelujah. Jesus conquered the world. Hallelujah. Hallelujah. Satan, you are in trouble. The Lord reigned in my life today. Hallelujah. Jesus conquered the world. Oh, yes. Hallelujah. Satan, you are rejected. My Lord reigneth in my life today. Hallelujah. Hallelujah. Jesus conquered the world. Hallelujah. Hallelujah. Satan, you are in trouble. My Lord reigneth in my life today. Ìyìn ara rẹ lógo bàbá. Bàbá mi Ó mọ́. yá ìyìn ara rẹ lógo. Ọmọ ọmọ. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Bàbá. Ìyìn ara rẹ lógo. Olúwa wà. Ìyìn ara rẹ lógo, bàbá. Alágbára. Ìyìn ara rẹ lógo. Olúwa wà. Ìyìn ara rẹ lógo, bàbá. Alágbádá iná o. Ìyìn ara rẹ lógo. Bàbá rere jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Bàbá. Ìyìn ara rẹ lógo. gbé ọwọ́ ọ̀tún sókè ní kíákíá àkókò wa ń sáré tètè. Raise up your right hand because our time Pé is iná over. Ọlọ́run ní ẹ̀ẹ̀méje. Call the fire of God 7 times. 1 to go. Iná Ọlọ́run, Aha. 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 iná Ọlọ́run, iná Dúdúkọ Ọlọ́run. agbára tó wà ní ọ̀run kejì. Wage war against power in second heaven. Ní kò la iná sọnù. Tended to catch Àdúrà. fire. Pray. Ní orúkọ Jésù, Ó yá, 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 yá. ẹ̀mí mímọ́ wò Now. gbogbo ẹ̀yin agbára ní ọ̀run ìkejì. Ó yẹ ńlá Ẹ fẹ́ dínú àdúrà mi ní àṣálẹ̀. Ó yẹ lànà. Jésù Olúwa wa. In Jesus. Wà á ní kí ọ̀run mi kó ṣíkalẹ̀ ní òru òní. Say the let my heaven open tonight. Àdúrà dà. Pray. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ wò Olúwa jẹ́ kí ọ̀run mi kó Ó yá, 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 yá. Jésù Olúwa wa. In Jesus' name, our Sọ Lord. pé Olúwa ẹ fún mi ní ìfàmúróyàn láti bà iṣẹ́ kòkòrò jẹ́ ní òru òní. Say, Father, give me anointing to destroy the work of darkness tonight. Àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ wò Olúwa fún mi ní ìfàmìíràn láti bà gbogbo sí òkùnkùn jẹ́ lóru èní. Ó yá, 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 yá. Olúwa fún mi ní ìfàmìíràn láti bà gbogbo sí òkùnkùn jẹ́ lóru èní. Jésù Orúkọ Jésù. Olúwa wa. In Jesus' name, our Lord. O lè máa sọ wípé You may be saying this, ilé yóò kan mí. that this one does not concern you. Irọ́ náà ń pa. You are lying. Kò jẹ́ tuntun. It's not in it. Àwọn ẹ̀kọ́ náà ti sọ bẹ́ẹ̀ rí. Some have said so, Wọ́n padà wá fún ìtúsílẹ̀. but they come back for deliverance. Oyè ẹ kó ṣí lórúkọ Jésù. Let's understand the open. Oyè ẹ kó ṣí lórúkọ Let's Jésù. understand the open in the name of Jesus. Fẹ́ bẹ̀rẹ̀ sí gbógun ti àwọn agbára tí ẹ̀mí. You won't stop waging war against such power spirits. Bíbélì wípé The Bible says iṣẹ́ búburú ọ̀tá yóò wá sí ìdánidúró. that the work of the enemy will come to an end. Nítorí ìdí èyí, Because of this reason, gbogbo èèyàn tó ń gbọ́ mi ní òru òní, all those listening to me tonight, ẹ múra nísìn. prepare, Gbàdúrà yìí. pray this prayer. Gbogbo ọfà ọkọ ọ̀run tàbí aya ọ̀run Every arrow of spirit, wife, and husband nínú ayé mi
in my life, nínú ìrìn àjò mi inside my journey, ní orúkọ Jésù in the name of Jesus. jáde kúrò nínú ayé mi Come out of my life. lánà padà Back by fire. àdúrà. ní orúkọ Jésù. Makapoya, Ẹ̀mí Masakaya. mímọ́ gbogbo ọfà ọkọ ọ̀run àti aya ọ̀run nínú ayé mi. nínú ìrìn àjò mi Nínú ìrìn àjò ó yẹ yẹn lé wọn síta ní ọjà. lánà jáde lórúkọ Jésù. Jáde In Jesus' name, our Lord. Tẹ̀síwájú. Before I proceed, ẹ̀yin ọkùnrin máa sọ pé aya ọ̀run, the men will say spirit wife, ẹ̀yin tó jẹ́ obìnrin máa sọ pé ọkọ ọ̀run. while the woman say spirit husband. Ìfọ̀kọ̀ gbógun tí àwọn agbára tí àwọn ẹ̀mí burúkú yìí. I want you to wage war against this power Gbogbo and evil kíbi spirit. tó há sí nínú ayé ẹ̀. Wherever they hide inside your life, Ẹ̀mí máa tú wọn láṣìírí jáde lórúkọ Holy Jésù. Spirit will expose them out in the name of Jesus. Amen. Gbogbo ibi ìkọ̀kọ̀ àti ibi àṣírí ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every closet or hidden place of spirit husband and wives Nínú ìrìn àjò ayé mi inside the journey of my ní life, orúkọ Jésù. in the name of Jesus. Iná Ọlọ́run Fire of God, gbàbẹ̀ jẹ́. destroy the place, Jábẹ̀rún. consume the place. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ibi ìkọ̀kọ̀ àti ibi àṣírí aya ọ̀run nínú ayé mi nínú ìrìn àjò Ebi ayé mi. ẹlẹ́sàtàdé. Àṣírí ẹ ti tú o. Ó yá, yá. Óyá lánà jáde jóná jáde Jésù lánà Olúwa. jáde lórúkọ Jésù. In Jesus' Jọ̀wọ́ tó bá ń name. gbọ́ mi náà wẹ̀ ní o ò lè sùn rárá o. Please, if you are listening to me tonight, you can't sleep. Gbàdúrà kó má bàa gbàdúrà. Pray so that you not pray. Gbogbo ọkọ̀ tó bá ń sùn báyìí ẹ jí báyìí. Every soul sleeping, wake up. Pariwo lọ́ra. Shout from the bottom of your heart. Gbogbo ogun ìdádúró tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run fi sí ìrìn àjò mi. Every battle of stagnancy that spirit husband and wife put inside Ní the journey of orúkọ man. Jésù. In the name of Jesus. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of living God. Ìwọ ogun ìdádúró yìí. You battle of stagnancy. Lánàá. That's why. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ibi ìdádúró tí aya ọ̀run fi sí Bí àsàkọ́ ní ayé ẹ̀rọ. mi. Gbọ́rọ̀ Olúwa lánà jáde In Jesus' name, our Lord. Èèyàn 122 tó ń gbọ́ mi ó yẹ gbàdúrà kẹ́ má bàa gbàdúrà. 122 people listening to me, better pray so that you not pray. Tí agbára burúkú yìí ń yọ lẹ́nu. That this terrible power is it tormenting your life. Gbogbo ẹ̀mí àti agbára Every spirit and power tó ti wọnú ayé mi that have entered into my life nípasẹ̀ ìbálòpọ̀ láàrin ẹ̀mí àti ọkọ ọ̀run tàbí aya ọ̀run. through sex between me and spirit husband and wife. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lámájáde kò nínú ìrìn àjò mi. Cash out of my life. Lánàá padà. Bàtà. Àdúrà. ní orúkọ Jésù. Makapoli, Ẹ̀mí mímọ́ gbogbo ẹ̀mí àti agbára Èmi lórí ti ẹ̀mí àrà. ìbálòpọ̀ láàrin èmi àti aya ọ̀run wọnú ìrìn àjò ayé mi. Óyá lánà jáde Jésù Olúwa. lórúkọ Jésù. Gbogbo ẹrù ọkọ ọ̀run àbí aya ọ̀run. Every load of spirit wife and husband. Nínú ayé ẹni tó ń gbọ́ mi ní àṣálẹ̀. In the life of someone listening to me Ó tonight. yá lànàjáde, ó yá lànàjáde, ó yá lànàjáde. Amen. Pariwo lọ́ra. Shout from the bottom of your heart. Kọrin pẹ̀lú mi. Sing this song along with me. Carry your load, oh, carry your load, oh. Carry your load, oh, carry your load, oh. Oh, now, one people load, carry your load. Carry your load, oh, carry your load. So there. Carry your load, oh, carry your load. Oh, now some people load, carry your load. I say, oh, now some people load, carry your load. Oh, now some people load, carry your load. Oh, yeah, carry your load. Oh, yeah, Carry oh, yeah, your my load. life, carry your In my load. life. Jésù, oh, Lord. In Jesus' name. Amen. Gbogbo ẹrù ọkọ ọ̀run tàbí aya ọ̀run nínú ayé mi. Every load of spirit wife and husband Ní in my life. orúkọ Jésù. In the name of Jesus. Gbé ẹrù ẹ, Carry your load kí ẹ la iná padà. and battle by fire. Àdúrà. Ní orúkọ Jésù. Yeah. Ẹ̀mí mímọ́ gbogbo ẹrù aya ọ̀run nínú ayé mi nínú àgọ́ ara mi. Ó yẹ gbé ọ̀rọ̀ náà ẹrù lọ́wọ́. ọ̀rọ̀ Ó àtẹ̀yẹ. yẹ gbé ẹrù ẹgbẹ́rún kò ní. Gbé ẹrù ẹ̀kọ́ lọ́wọ́. Jáde Jésù lọ́nà Olúwa. In Jesus' name, my Lord. Amen. 207 person kan máa gbàdúrà ẹ̀. 207 we pray this prayer. Especially àwọn ọ̀dọ́ obìnrin ẹ gbàdúrà ká má bàa gbàdúrà. Especially the young girls and ladies. Gbogbo ìtẹ́ gíga ọkọ ọ̀run tàbí aya ọ̀run nínú ayé mi. Every high throne of spirit husband and wife in my life. Ní orúkọ Jésù. In the name of Jesus. Gbé iná lọ́n 21 times. Call the fire of God 21 Kó times. jẹ ìtẹ́ yẹn run dànù. Consume that truth. Jẹ ìtẹ́ rẹ̀ dànù. Consume that truth. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ìdí aya ọ̀run nínú ayé mi. Ó yẹ lórúkọ Jésù. Iná jọ̀rún, iná jọ̀rún, iná jọ̀rún, iná Jésù, iná jọ̀rún lórúkọ Jésù. Name my Lord. Ẹnìkan á ṣàmì adé ṣàmì sàdúrà.
Someone will say amen inside this gbogbo prayer. ìfẹ́kúfẹ́ ọkọ ọ̀run àbí aya ọ̀run nínú omi ara àti ẹ̀jẹ̀. Every lust of spirit husband and wife inside my water. lànà jáde. gbogbo ìfẹ́kúfẹ́ ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every lust of spirit husband and wife. tí ó máa ń rìn kiri nínú ayé mi. Walking over my life. ní orúkọ Jésù. In the name of Jesus. lànà jáde kúrò nínú ayé mi. Come out of my life by fire. lànà padà. By fire, by fire. àdúrà. Pray. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìfẹ́kùfẹ́ aya ọ̀run nínú ayé mi tó bá rìn káàkiri inú àgbàlá mi lórúkọ Jésù ọ̀yà lọ́nà jáde padà. In Jesus' name, my Lord. kúròtà tí a dé. At this juncture that we are, a fẹ́ bà àwọn ìjọba ọkọ ọ̀run àtàyà ọ̀run jẹ́. we want to destroy the kingdom of spirit husband and wife. gbogbo èèyàn tó ń gbọ́ mi ẹ gbáradì lóru. Everyone listen to me, prepare tonight. gbogbo ìjọba ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every kingdom of spirit husband and wife. kí lè ṣe nínú ayé mi kí lè ṣe nínú ìrìn àjò mi What sáà. are you doing inside my body and the journey of me, Olúwafẹ́mi? kò sáyè fún ìmọ̀ nínú ayé mi. There is no more space in my ní life. orúkọ Jésù. In the name of Jesus. wá pé iná lọ́n 21 You times. call the fire of God 21 iná times. kò jẹ bẹ̀rù. Fire consume the iná kò place. jẹ ìjọba yẹn rún dànù. Destroy and consume. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìwọ ìjọba aya ọ̀run nínú ayé mi nínú ìrìn àjò mi. Ó yá, iná kò jẹ, iná kò jẹ. èmi Joseph Adéwálé Amósọ ọjà ìwọ Olúwa lọ́nà jáde Olúwa. In Jesus' kí name, ni my Lord. ọ̀la èèyàn kan yóò gba àdúrà yìí. 309 people will pray this prayer. pariwo lọ́hara. Shout from the bottom of your heart. makapolima satalia ribiaka alabia soada ènìyàn 309 yóò fi ìbínú gbàdúrà yìí. 309 people will pray this prayer. gbàdúrà kó má bàa gbàdúrà. Pray so that you will not pray. gbogbo ayé mi tó ti ṣí kalẹ̀ fún ọkọ ọ̀run tàbí aya ọ̀run. My life that be opened down for spirit husband and wife láti wọlé láti jáde. to enter and come out. pé ẹ̀jẹ̀ Jésù 21 times kó dípa. Call the blood kó of dípa. God 21 times. kó Seal the dípa. place. Seal it up. ó yá àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ayé mi tó ti ṣí sílẹ̀ fún aya ọ̀run láti máa wọlé àti láti máa jáde ọ̀yẹ́ gbọ́ Olúwa ẹ̀jẹ̀ Jésù dípa ẹ̀jẹ̀ Jésù dípa ẹ̀jẹ̀ Jésù dípa ẹ̀jẹ̀ Jésù dípa ẹ̀jẹ̀ Jésù dípa. In Jesus' name, my Lord. wọ́n fẹ́ dáná sun sátífíkẹ́ẹ̀tì tó wà láàrin ìwà àti ọkọ ọ̀run tàbí aya ọ̀run. We want to bond that certificate between you and husband, wife. sátífíkẹ́ẹ̀tì ìgbéyàwó tí wọ́n ṣe fún ìwà àtọkọ ọ̀run tàbí aya ọ̀run. The marriage certificate between you and spirit husband and wife. ó tó gẹ́ ó tó gẹ́ ó tó gẹ́. Enough is enough. Enough is enough. Enough pariwo is enough. lọ́hara. Shout from the bottom of your heart. gbogbo ìwé ẹ̀rí ìgbéyàwó láàrin ẹ̀mí àtọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every marriage certificate between me and spirit husband and ní wife. orúkọ Jésù. In the name of mo Jesus. dáná sun ìwé ẹ̀rí yẹn. I bond that certificate to mo achieve. dáná sun ìwé ẹ̀rí náà. Burn it to achieve. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìwé ẹ̀rí ìgbéyàwó tó wà láàrin ẹ̀mí àti aya ọ̀run lórúkọ Jésù mo dáná sun lónìí ó yẹ máa jóná sọ mo dáná sun gbogbo ìwé ẹ̀rí mo dáná sun lórúkọ Jésù. In Jesus' name, my Lord. kọrin pẹ̀lú mi. Sing this song. wá já ìdè wá já ìdè ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá já ìdè. wájà ìdè wájà ìdè ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wájà ìdè. ó yẹ wá já ìdè wá já ìdè ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá já ìdè. wájà ìdè wájà ìdè ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wájà ìdè. ó yẹ ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá já ìdè. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wájà ìdè. Jésù Olúwa wa In Jesus. gbàdúrà yìí. Pray this prayer. gbogbo ìsopọ̀ àti iṣẹ́ ìsopọ̀ Every cord and the work of cord tí ó ti gbàjọba láàrin èmi àti ọkọ ọ̀run tàbí aya ọ̀run. that have reigned between me and spirit husband pé and wife. ẹ̀jẹ̀ Jésù 21 times. Pour the blood of Jesus 21 times. kó fọ́ bàjẹ́. Break it. kó fọ́ bàjẹ́. Break it. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìsopọ̀ àti iṣẹ́ ìsopọ̀ tó ti gbàjọba láàrin èmi àti aya ọ̀run lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù ó yá ẹ̀jẹ̀ Jésù fọ́dà ẹ̀jẹ̀ Jésù fọ́dà ẹ̀jẹ̀ Jésù fọ́dà. ariwo gbogbo àmì ọkọ ọ̀run tàbí aya ọ̀run nínú ayé mi. Every mark of spirit husband and wife in my life. pé ẹ̀jẹ̀ Jésù 21 times kó bẹ̀ sí wọn pa wọn rẹ́. God kó máa pa wọn bless you to watch rẹ́. them and kó máa pa wọn Bible. rẹ́ àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo àmì aya ọ̀run tó wà nínú ayé mi lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ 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 In lórúkọ Jesus' Jésù. name, my Lord. Amen. sọ pé Olúwa Say, oh Lord, níbi tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá mi dé tí mo fi lè jẹ́ ènìyàn láyé where spirit husband and wife have journeyed with me in life,
tí mo fi lè jẹ́ ènìyàn láyé. that make me not to be great in ní life. orúkọ Jésù. In the name of Jesus. ẹ̀rọ kò nínú ìrìn àjò Come mi. on, come on, by fire. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ Olúwa níbikíbi tí aya ọ̀run bá mi dé tí mi ò fi lè jẹ́ ènìyàn láyé ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yá lọ́nà jọ́nà lọ́nà Olúwa. Jesus name alone. Amen. gbogbo alágbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run Every power of spirit, husband and wife, tí ò jẹ́ lè débi ògo láyé. that will not allow me to attain my glory ní land. orúkọ Jésù. In the name pé of gbiná Jesus. 21 times. Come bump to gbiná àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo alágbára aya ọ̀run tí ó jẹ́ lè débi kẹ́yà kí ìdíje láyé ó yá In Jesus name alone. Amen. gbàdúrà kan tó kù yìí. Pray the last prayer point. àkókò wa ti lọ. Because our time is running fast. pariwo Shout. gbogbo ìrìn àjò mi All my journey àti ayé mi and my lives tí ọkàn tàbí aya ọ̀run ti bàjẹ́. that the spirit husband and wife have ní destroyed. orúkọ Jésù. In the name of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àtúnṣe. Begin to do ó yá restoration. máa ṣiṣẹ́ àtúnṣe. Begin to do restoration. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ Olúwa gbogbo ìrìn àjò mi àti ayé mi tí aya ọ̀run ti bàjẹ́ lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù máa ṣiṣẹ́ àtúnṣe ẹ̀jẹ̀ Jésù máa ṣàtúnṣe iṣẹ́ lórúkọ In Jésù. Jesus' name. Amen. ó ta tí a dé. At this junction that we ẹ are, máa dá gbogbo ògo padà sọ́dọ̀. turn our glory back to God. ó ṣe agbára tó lọ́run ṣe. The mighty work he has ẹ done, máa dá ògo. you turn it back. ẹ máa bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Soak yourself into the blood of Jesus. ìtúsílẹ̀ tí ẹ ti gbà ní òru òní. Also deliverance you ẹ receive máa bọ́ra pẹ̀lú tonight. ẹ̀jẹ̀ Jésù. Soak yourself into the blood Jésù of Olúwa wa. Jesus. Jesus name our Lord. ó ti akọni wípé It is written, ogun dìde lẹ́lẹ́kejì. affliction will never rise ogun tó again. ṣẹ́nu ayé ẹ The lónìí. battle that conquer Kò your ní life dìde today, mọ́ it lórúkọ will Jésù. never rise again in the name of orí ayé ẹ̀ bọ́nú bọ́ I ẹ̀jẹ̀ Jésù. soak your life into the blood of Jesus. tó bá ń gbọ́ mi ní àṣálẹ̀ If yìí you are listening to me tonight, láìsí pé bíá tàbí ṣùgbọ́n without any doubt, ó mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ yìí ó kàn ẹ́ gbọ̀ngbọ̀n you know that this thing is a pattern with your ó life dẹ̀ ń yọ ẹ lẹ́nu and it disturb you. ó dẹ̀ fẹ́ gbọ́ àdúrà lẹ́nu mi And you want to hear prayer from my mouth. ó mọ tó máa ṣe fún mi ní You know what I'm going to do for òru you òní tonight? mo fẹ́ kó nígbàgbọ́ sí Ọlọ́run Have faith in God. Ọlọ́run nìkan ló lè tú ọ sílẹ̀ It's only God that can kò deliver sí you. agbára kankan tó lè tú ọ There's sílẹ̀ no power that can deliver kò you. sí ẹnìkan kan tó máa tọrọ nǹkan lọ́wọ́ rẹ àbí pé máa bèrè nǹkan lọ́wọ́ rẹ Jésù Kristi ò ní ṣe bẹ́ẹ̀ fún un Jesus will not do such to you. ó máa tú ọ sílẹ̀ pátápátá kúrò lọ́wọ́ agbára tó bá ń yọ ẹ lẹ́nu He will set you free totally from any power disturbing you. gbọ́ mi ní àṣálẹ̀ yìí Listen to me tonight kí n tó gbàdúrà before I pray. wàá bọ́ra rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Soak yourself in the blood of Jesus. bọ́ra rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Soak yourself in the blood of bọ́ra rẹ Jesus. pẹ̀lú Soak yourself in the blood of Jesus. Jésù Olúwa wa Jesus name, my Lord. gbọ́ mi sí tòsí báyìí Take a water beside you. bóyá pure water àbí bottle water Pure water, bottle water. mo fẹ́ gbàdúrà fún wa I'm going to pray for you. àdúrà ìtúsílẹ̀ ni A prayer of deliverance. gbáradì Prepare. ẹ gbómi ẹ jáde báyìí Bring out the water. níbikíbi tí ẹ bá ń wà ní àṣálẹ́ yìí Wherever you are tonight. ní orúkọ Jésù In the name of Jesus. agbára Ọlọ́run Power of God. kó wọnú omi ẹ lọ To enter the water. Amen. omi ẹ kó gba agbára Ọlọ́run Receive the power of God. Amen. mo rí omi ẹ bọnú bọ́ ẹ̀jẹ̀ Soak Jésù the water and blood of Blood Jesus. of Jesus. mo rí omi ẹ bọnú bọ́ ẹ̀jẹ̀ I Jésù soak the water into the Blood blood of of Jesus. mo Jesus. rí omi ẹ bọnú bọ́ ẹ̀jẹ̀ I Jésù soak the water into the blood of Blood Jesus. of Jesus. omi máa ṣiṣẹ́ fún àwọn nǹkan tó lágbára nínú ayé This water will do a mighty work in your life. gbogbo àwọn plantation ibi tí ọkọ ọ̀run ti gbé sínú ayé Every ẹ plantation of spirit husband in your ó life máa bàjẹ́ will be destroyed. ìkejì Amen. Secondly, gbogbo àwọn oúnjẹ tẹ́ ti jọ jẹ papọ̀ now the food you eat together nínú ẹ̀mí lọ́hùn in the spirit, right? gbogbo ẹ̀ ló máa bì jáde síta Everything you vomit it out. kò sí yẹn nìkan Not only that, gbogbo ẹrù ọkọ ọ̀run àbáyà nínú ayé ẹ every load of spirit husband and wife in gbogbo your ẹ̀ máa life jáde nísìn will come out now. kò sí yẹn nìkan Not only that, gbogbo àìsàn tọkọ ọ̀run ti pọ̀ sí àbáyà ọ̀run ti pọ̀ sí ẹ lára every sickness that they have insert in your gbogbo ẹ̀ life, máa jáde kúrò nínú ayé everything will come out now. gbogbo ìbáṣepọ̀ tó ti wà láàrin wa tọkọ ọ̀run àtayé Every ọ̀run tẹ́lẹ̀ intercourse between spirit husband and wives, èmi ò fẹ́ mọ̀ ìgbà tí ẹ ní ìbáṣepọ̀ yẹn don't want to know the time you have ṣùgbọ́n nǹkan tí mo wọ̀ intercourse. ní fún Ọlọ́run mi gbogbo ní ṣíṣe All my God things are gbogbo ẹ̀ máa possible. jáde kúrò nínú ayé ẹ Come out of your life. ṣetán báyìí Are you ready? mú mi yẹn báyìí Drink the water. yes Ben, yes Ben, yes Ben, yes Ben, yes Ben, yes Ben. yes Ben. ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá
wọnú ikùn arákùnrin yẹn lọ àtàrábìnrin yẹn. enter into their stomachs. Yes. Amen. Iṣẹ́ agbára kó bẹ̀rẹ̀ sí máa Let ṣẹlẹ̀. the mighty word begin to happen. Amen. Yes, iṣẹ́ agbára kó máa ṣẹlẹ̀. Let the mighty word begin to happen. Amen. Ẹ wà nínú ẹ̀mí o, iṣẹ́ agbára kó máa In the ṣẹlẹ̀. spirit, mighty word happen. Amen. Aha, o ti mú tán. Very good. Ju kí yẹn sílẹ̀. Drop the Ju pure ọ̀tá yẹn sílẹ̀. drop the pure water Ó yá sachet. dúró jẹ́ kó sì rí ìgbàlà Olúwa. Stand and see salvation of God. Thank you, Father. Show Baba. Gbé ọwọ́ méje sí ikùn ẹ̀. Lay your hand on your stomach. Mo pa láṣẹ lórúkọ I Jésù. decree in the name of Jesus. Ó ní ohun tí mo bá wí létí Olúwa lolúwa máa ṣe. Anything I say in the ear of the Lord, we do with. Ọ̀rọ̀ jáde lónìí What come out today? sí gbogbo ìbáṣepọ̀ tó wà láàrin wa àtọkọ ọ̀run. To every intercourse between you and spirit husband and wife. Gbogbo ẹrù ọkọ ọ̀run nínú ayé ẹ̀. Every load of spirit husband and wife in your life. Gbogbo iṣẹ́ àṣepọ̀ tó ti wà láàrin wa àtọkọ ọ̀run látọjọ́ tó ti pẹ́. Every agreement between you husband and wife. Gbogbo àìsàn ọkọ ọ̀run nínú ayé rẹ̀. Every Àbáyá ọ̀run. sickness of spirit husband. Ó yẹ jáde lórúkọ Jésù. Come out in the name of Jesus. Olórí méje mo jẹ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. I stand upon the covenant of the blood of the Lamb. Ìwọ ọkọ ọ̀run àbáyá ọ̀run nínú ayé arákùnrin àtàrábìnrin yẹn. You that spirit husband and wife in the life of that Òpin ti woman. dé lónìí o. And that's come. Ó yẹ lànà jáde. Come out by fire. Ó ti ẹ̀kọ́ ní pé àyà yóò gbọ́ àwọn àjòjì ẹ̀mí. Oh yes. Wọ́n sì fi ìbẹ̀rù àti ìbòjì jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Ní kí ni bá ti gbọ́ omi àìlè sáyà lé. Oh yes. Mo pa á láṣẹ ó yẹ jáde kúrò nínú ayé wọn. Come out of their life now. Likaba satalia. Eleri agbakayabu sotolia. Mo pa á láṣẹ. I decree. Gbogbo ìjìnlẹ̀ ọkọ nínú ayé arábìnrin. Every mystery of spirit husband in the life of this woman. Gbogbo ìbáṣepọ̀ tó lè jẹ́ kó lè lọ́mọ láyé. Every intercourse that don't allow you to have a Ó child. yẹ jáde kúrò nínú ayé lórúkọ Come out of Jésù. your life in the name of Jesus. Gbogbo oúnjẹ ibi tẹ́tí ìjọ jẹ nínú ẹ̀mí. Every evil food you eat in the spirit. Mo pa á láṣẹ. I decree. Ó yẹ iná kó ńlá níbẹ̀ lórúkọ Jésù. For us get through there in the name of Jesus. Ìwọ arákùnrin ìwọ arábìnrin ó yẹ gba ìtúsílẹ̀. You that man will receive Gba deliverance. ìtúsílẹ̀. Receive Gba deliverance. ìtúsílẹ̀. Receive deliverance. Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀. Receive deliverance. Aha, ó ti ṣẹlẹ̀. It's happening. Òun náà nìyẹn. That's it. Ó yá. Now. Ó yá. Now. Ó yá. Now. Ó yá lọ má bí jáde. Fami. Má bí jáde. Má bí jáde. Má bí jáde. Fami now. Yes, it's happening. Bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀. Ó yá gba ìtúsílẹ̀ báyìí. Receive your deliverance. Gba ìtúsílẹ̀. Receive your deliverance. Gba òmìnira. Receive liberation. Ẹ̀jẹ̀ Jésù. Lord of Ó Jesus. yá tú wọn sílẹ̀. Set them free. Thank you, Father. Ó ṣeun bàbá. I cover your deliverance with the blood of Mo Jesus retí Christ. sílẹ̀ ìbọn náà jẹ Jésù. I cover your deliverance with the blood Mo of retí Jesus sílẹ̀ ìbọn náà jẹ Jésù. Christ. In Jesus' name we pray. Lórúkọ Jésù ni I àgbà. cover your deliverance with the blood of Jesus Mo Christ. retí sílẹ̀ ìbọn náà jẹ I cover your Jésù. deliverance with the blood of Jesus Mo Christ. retí sílẹ̀ ìbọn náà jẹ Jésù. Thank you, Ó Father. ṣeun bàbá. Ẹ má gbàgbé o, Don't forget. kò tí tán síbẹ̀. He has not ended. Pàdé mi sí pàtẹ́rì. Meet me part A 3. ṣe ń báṣẹ́ yìí lọ. Continue with this Mo word. gbàdúrà fún ẹsẹ̀. Pray for you. Wàá gbọ́ mi lórúkọ Jésù Kristi. Shall receive freedom in the name of Mo ti fẹ́ lọ sùn ní òru As òní. you want to go and sleep tonight, Ẹ̀mí mọ́ kó máa báṣẹ́ lọ nínú ayé rẹ̀. let Holy Spirit continue working in your Kó máa life. báṣẹ́ lọ. Kó máa báṣẹ́ lọ. Kó máa báṣẹ́ lọ. Kó máa báṣẹ́ lọ. Continue to Kó máa báṣẹ́ lọ nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Continue to work in your life in the name of Jesus. Ògo ni fọ́lọ́run lókè. Glory to God in the Hallelujah. Can we share the grace in the Orí fellowship? ọ̀fẹ́ ní àpapọ̀. Ká tó share orí ọ̀fẹ́. Before the grace, Jọ̀wọ́ bá mi share program yìí. share this program Jẹ́ káwọn èèyàn jẹ́ àǹfààní ẹ̀. to benefit from Can it. we share the grace in fellowship? Orí ọ̀fẹ́ lápapọ̀. Want to go? The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 7 big hallelujah, I want to go. Hallelujah, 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 hallelujah.